Africa Content TV. Ẹ̀gbọ́n mi kúnlẹ̀ lábàgàbà àlàbí ò bá wọn lọ. Bóun náà máa ṣe tiẹ̀ lábàgàbà àti àmàrí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àfa àmì ọ̀nà ṣe já ẹnu. Wọ́n ti sọ lọ́rọ̀ mi ní àǹfààní ọ̀rọ̀ àbí àlá ṣe já ẹnu. Wọ́n ní bá a máa bára wa ṣe, torí bá a máa bára wa ṣe bàṣẹ. Ó máa ń yọ ọ́lẹ̀ làbágàbà àzúbáwa náà, lọ́dún náà máa ń ṣe tiwa ní. Ṣé ìkànnì ọ̀rọ̀ náà wà láàbí láàrin láìka, ọpọlọ ní òní ìyàwó lọ́pọ̀lọpọ̀. Ibi ẹ ti mú rọ̀, ibi ẹ ti mú wàásù, olóyè tó mọ́ bó dání, kẹ́ ń sọ bá wọn láyé. Ọpọlọ yóò ní ìdàrú ọ̀la ọpọlọ. Fàájì àkọrin náà tó mọ́kànlá bí láàbàgà fún ṣe ń dàrú. Ẹ̀rọ bí lílá sí ẹbí lé. Ẹ mọ́ wà lọ́wọ́. Lẹ́yìn náà ṣe máa ń gbà nìyẹn. Ẹ mọ́ wà lọ́wọ́. Ẹnu wa bí àwọn wá. Amẹ́ríkà síkìsì. Ẹnu wa bí àwọn wá. Ẹyẹ bẹ́ẹ̀ jẹ́ àfáà mi. Ẹni bá bá sọ náà lẹ́nu ọba ṣe. Wọ́n ní ilé dábà náwó fún. Ilé ti máa náwó dáadáa bá ṣe. Ìwọ àfa àtọ́lọ́ tọ́lé tọ́lọ́ fúnlé. Ìwọ náà yọ nínú owó àbí àwọn kúnlé lábàdàmì àlàbí ẹ̀ lọ. Pọ̀tẹ́ asálà àtúní. Máa ń ṣe asálà àtúní. Máa ń ṣe. Ètò ọmọ wa. Àwọn ọlọ́tọ̀ láti kàn sí bí. Wọ́n yà pa àwọn ọlọ́tọ̀ láti rà. Wọ́n àwọn ọ̀sẹ̀. Bàṣẹ́ aláàjì sílẹ̀ mọ́nà ọmọ kíá long life and prosperity ìgbádùn ọdún kan láàbí láàbáka half 100 òun là ń ṣẹlẹ̀ ní. Half 100 òun là ń ṣẹlẹ̀ ní. Tó bá ṣe aláàjì sílẹ̀ mọ́nà kíá. Ebe ṣe ṣe pàìkò òun ṣe ṣe ọ̀rọ̀ òun. Èèyàn láti òye lọ́la ọ̀kàtà ọmọ olóko. Lẹ́yìn lẹ́yìn tí tí ẹ fẹ́ dé. Lẹ́yìn ìgbàdún ọdún kan ní bàtò parí. Èmi ṣubú dànù. Wọ́n ní kó bá òní kó báyọ̀. Wọ́n ní pé ìdánidánì ṣe lọ́síríìtì. Wọ́n ní pé kó ẹsẹ̀ ìmọ́tò. Lọ́dọ̀ fámìlì ìkúnlẹ̀ lábàdà ní àlàbí lágbára lọ. Wọ́n ní bó bá ta fún lábàdàbà àṣìṣẹ́ nù náà. Bí wàá sì lè máa nù. Lílọ púpọ̀ ẹ̀kúnlẹ̀ bó gbàgbà kò ní bá inú. Àwọn ọmọ àwọn sọ àdúrà gbà ládọ́ ní bàṣẹ. Wọ́n ní onítòjúlẹ̀ mọ́lẹ̀ àdúrà ọ̀gbàkà gbà sí yáwí. Bí wàá sì lè mọ̀nà èèyàn àlàbí ọmọ ológo. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ fámìlì, pàṣẹ. Ẹ bá àdúgbò ní ẹ má ṣọ̀tẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá jọ̀rẹ́ ẹ̀. Ẹ bá yìí lọ́hùn lóde ní fún ní ẹ má ṣọ̀tẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá jára lé ẹ̀.
ẹ bá gbé tá ọpẹ́ mi kúlẹ̀ lábàkà ní àlàbí òun lọ́wọ́ ẹ bá ṣọ̀tún làbàkà láàṣà ẹ̀yin tẹ́ ẹ bá ti ju bẹ́ẹ̀ lọ ẹ dúpẹ́ fún bọ̀ wá báyìí ẹ̀yin tẹ́ ẹ ti ìtọ́bẹ̀ ẹ làbàkà bá àṣẹ mi tiẹ̀ tán kẹ́yìn náà ju bẹ́ẹ̀ lọ. Àlàbí ọ̀nàkà tí màá lọ sí ẹmú lóko. Owó dọjọ́ tiẹ̀ náà kẹ́ẹ̀ tó mọ̀ náwó náà ò ní jàpọ̀. Èyí ṣe pàtí òun bá wọn débẹ̀ òun ṣe pàtí ìjọsìn ní àwọn èèyàn kiri ìbàdàn wọ́n pè é sóde.